mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ó ṣẹlẹ̀ lákọ̀ọ́kọ́ mo fojú fò pé minus something ni mo jí ní àárọ̀ ọjọ́ yẹn náà òjò kan rọ̀ mo yẹ kó nu bẹ̀ẹ́dù mo wá lọ sí fẹ́ wọlé sí toilet store mi àti ọjọ́ àpapọ̀ ní sàmì fẹ́ wọlé gba tí máa wọlé mo bá ejò so mo wá pé akọ níbo lejò fẹ́ gbà wọlé kò yẹ kéjò lè wọnú ibà yìí náà ìgbálẹ̀ tí mo fi pa ejò yẹn níjọ́ yẹn náà mo lù mo pa mo wá mú lọ sún nígbà tó tún di last week torí mi ìwá wife mi àti ọmọ mi wọ̀n sí ilé so mo yẹ jí ní ìdájí mo jí láàárọ̀ kùtù báyìí kò síná mo yẹ kọ́ yẹ jí mo kàn níyà jẹ́ kí n wọ toilet kí n lọ tọ̀ ojú mi kàn ta lọ ojú yẹn wá lẹ̀ mọ́ ara òkiri ó lẹ̀ mọ́ ilẹ̀ lẹ̀ báyìí so mo yẹ wá jí mo yẹ pẹ́ wọlé ojú mi kàn lọ bí wọ́n kà kí lè léyìí ó padà sí pọ́ọ̀lù mo wá lọ gbé ná pé kí n wò ejò yẹn tóbi wọ́n á pín bó lè jò yìí gbà wọlé kò síbi tó lè gbà wọlé nu ibà yìí báwo lè ṣe wá wọlé síbí mo ṣáà mú ìgbálẹ̀ again òun mo fi ń nà mo ṣe nà ló ń mo ṣáà ń jà parájó ń ṣe bákanbákan mo ṣe mu nìyẹn mo wá rò pé ká ní pé bọ̀bọ́ mi wà ń lé ní ìyẹn ọmọ mi yẹn tó lọ òun ò ní mọ̀ ó lè mú kó fi ṣeré ẹ tó kọ́ bàjá lẹ́nu so mo wá rò pé Ọlọ́run ẹ mà ṣe ká ní pọ̀mọ̀ yìí wà ń lé sí kó jẹ́ pé òun ló lọ rìn nígbà yẹn tó bá rí ó lè mú kó fi ṣeré mo ṣàyẹ̀ mu nìyẹn ń bá pa ejò yẹn kéjọ yẹn tó kó pẹ́ mo ṣàyẹ̀ mu jáde mo wá dáná sun ìgbà mo dáná sun bẹ́ẹ̀ ló japara yóò japoro títí mo wá gbé àwọn tó wà ní UNESCO àtàwọn wò pé ṣé inú kan bàlà ti rédè mo nínú tọ́lẹ̀tì mi mo ti rí wọ́n ní bolo gbà wọlé mo ní mi kò mọ̀ torí kò sí ọ̀nà tó lè gbà mo ní mi kò mọ̀ pé but Ọlọ́run ló ṣe Ọlọ́run fẹ́ kí n rí torí kò sí iná ẹbí rẹ̀ kò sí iná mo ṣáà mú àgbà ọlọ́yẹ̀ ṣe o tẹ́ ẹ pé ọmọ mi gan wà nílé kó jẹ́ pé òun ló lọ lásìkò ń gbà yẹn kó wá lọ́wọ́ fi ṣeré bọ̀ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yín rí i pé kò jẹ́ kó dojú àdúrà tì mí Ọlọ́run ó ṣeun gan. àdúpẹ́ nígbà míì a máa tanra wa ó sọ pé olóòtú kúrò nílé yẹn nǹkan tó sọ nìyẹn wẹ́ẹ́ ó wà lára nǹkan tó bá mi sọ. Okay. Olúwa kó di ẹ̀ mọ́ àtìdílé ẹ̀ ní rí bi àjálù ò ní kọlù yín Ọlọ́run jẹ́ ìṣọ́ fún yín gbọ́ aláṣẹ ọ̀run Jésù Olúwa wa. Hallelujah mẹ́ta. Hallelujah.